Àjàdí èmi náà ti ní ìbò wá bá ọ ní àbáyín lọ́n tẹ́lẹ̀ àwọn bí mo ṣe wá rí ọ inú mi dùn. àwo aró rẹ ti sọ mí wọn mú àwò pé kí mo kúkú ń ṣe lábàá wa lọ jẹ́ mọ́ ọ̀bọ̀n bí kòkó sóhun tí mò ń ṣe lọ́hùn. bẹ́ẹ̀ ti ẹ rí àmọ́ ọwá mọ̀ rìn aya mi tí mo ń wí fún ọ àfẹ́sọ́nà mi Adùnọlá àfẹ́sọ́nà rẹ tí mo ń sọ̀rọ̀ rẹ̀ fún ọ tí mo ń ilẹ̀ nù. ọmọ lónìí nù. Adùn. Adùn. Baálé mi. Bọ́tà. Ẹ kú kalẹ̀ o. Baálé. Ọmọjú lọ́jà. Bẹ́ẹ̀ ni. Adùn. Baálé mi. Ọ̀rẹ́ mi tí tímọ́tímọ́tì mọ́ sọ̀rọ̀ rẹ̀ fún ọ. Òun rè. Àjàdí nù. Ọmọ baálẹ̀ ìlú Ẹyẹ ń kọrin. Ọkọ mi ti máa ń ròyìn ọjọ́ pẹ́ Àjàdí gbogbo àbàwà lọ́hùn kọ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta bá mi yín kọ́ ẹ̀kọ́ ìrẹ́ ikú tí wọ́n ròyìn ẹ̀yìn náà. ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀. Àjàdí. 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 Èmi ló wá wò lọ tó bá wọn tó bá wọn. Bẹ́ẹ̀ni. Ó rọ ọmọbìnrin tó kọjá wọn. Mo rí. Inú orí ni ẹni rí. Bọ́ọ̀ tí ń wo ní gbogbo abúlé wa òun ló rẹwà jù. Lọ́mọ òun. Jẹjẹjẹjẹjẹ. Díẹ̀. Ó jẹ́ mọ́ rọra. Mọ́mọ́ dẹ̀mú rẹ nu. Tó bá wọn ni. Baálé mi. Ṣé èmi ò rẹwà tó lọ́mọbìnrin ni? Ló fi wá ń sọ wípé òun nìkan ló rẹwà ní gbogbo àbáwá yìí. Ìyún ni pé èmi ò rẹwà àbí bẹ́ẹ̀ kọ́. Sọ mọ̀ yìí pé ọmọbìnrin tí ọ̀rẹ́ rẹ lè lọ yìí sọ pé ilé ọkọ ló wà. Adùnọlá owó ń bẹ lára rẹ̀. Ṣé ìwọ mọ̀ pé àpárá ìmọ̀ ìdá ni? Ní gbogbo abúlé wa ìwọ lọ́dà jù lójú. Baálé mi. Omi dá. Ṣé ń pè é láti bó ti fẹ́ kọjá níwájú ilé ọ̀rẹ́ mi bẹ̀rù mo ti ń sáré tẹ̀lé sí. Omi dáhùn. Ó yóò gbọ́ ni bóyá òsì fẹ́ dáhùn ni kò tiẹ̀ yé mi. Èmi ò gbọ́ àti pé ńgbà tí ń fìyàn sẹ́yìn yìí mọ̀ bẹ́ẹ̀ ń lé mi ṣé ọ wá sí. Kò sí nǹkan wọ́n mọ̀ bọ̀ lé náà ni kí ló kọ rẹ náà. Ó kọ mi. Bẹ́ẹ̀ ni. Àpèkẹ́ ló kọ mi. Orúkọ tó dáa ni ayé sì pé ọ̀kẹ́. Àjàdí lèmi ń jẹ́ ọmọ Káráólì ìlú Òdìkejì. Sọ́ọ́rí bó o ṣe ṣẹ́kọjá níwájú ilé ọ̀rẹ́ mi ní jìnnìjìnnì fẹ́rẹ̀ sì bò mí. Mo pé pé ọmọ ló dáa tó yìí. Lóòótọ́ sì ni pé àìmọye ẹyẹ lélẹ́dùn àdá àmọ́ ọ̀kín Ọlọ́run fi jọba ẹyẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ rí. N ti rá ìmọye obìnrin láyé àmọ́ ìyìn ríru obìnrin bíi ti ọrí tó lẹ́wà tí ìrìnsí rẹ̀ sì ń dáyàn lọ́rùn. Mo ṣe ní èèyàn bá kúnnu Ọlọ́run má jẹ́ kí ti èèyàn bá yàn. Èmi sọ fún un pé mo fẹ́ fẹ́ ọ ni sọ́ọ̀fẹ́ mi. Ẹ ṣeun. Àpèkẹ́ ọ̀rọ̀ mi ò létí. Àpèkẹ́ ó sì ní ẹ ṣeun ó sì ń lọ. Bójú bá lè tì mí ojú tí ọ náà nù. Wo èyí ni ọmọ mẹ́nu bá o. Ojú bá ilé tí ọ lóòótọ́ èmi lójú tì í. Wo àti bú ọmọ yìí àtòrò rẹ̀ gbogbo rẹ̀ mo ti ṣèwádìí. Mo ti mọlé tó ti jáde. Wo ọ̀dọ̀ ìyá rẹ̀ ní àgbà wọlé.
ìyá rẹ̀ ó fẹ́ràn mi lówó. Mo sórí rẹ̀ fẹ̀kàn tẹ́lẹ̀ mo ti rò pé bí èlùbọ́ sáà ìbálẹ̀ ìgbẹ́ báyìí ayé àdá méjì àfikún àfi sọ̀wọ́ sàn ìkan yòókù àgbẹ̀nu lè bí. ó tún kó ṣùgbọ́n pẹ̀lú rẹ̀. ló bá tán. a tún fowó sí i lọ́gbọ́n báyìí ni ìyá rẹ̀ ó yọ̀ǹda rẹ̀ fún wa. àní gbogbo ohun tó bá gbà pátá gbogbo rẹ̀ láwùtọ̀. àní títí ẹ̀ wo fẹ̀kàn tẹ́lẹ̀ ilé ọkọ̀ gan tán mọ̀ ń gan wà kò bá dùnú pàdé ń bẹ̀rẹ̀. láyé mi níbi mú wa. ìyá ọmọ yìí gan inú rẹ̀ ò dùn pé ọmọ òun lọ fẹ́ arákùnrin. láyé mi ìwọ náà láyé mi gbogbo tó bá gbà tá ò fi rọmọ fẹ́ gbogbo rẹ̀ nísìn nísìn gan mo sẹ̀ mọ̀ pọ̀ rẹ̀ lọ àtòkè lélédò àti kọ́ wá pọ̀ ọlọ́run sì ní yà wá. ọ̀rẹ́ mi ọ̀rọ̀ mi fún sẹ́wọ́n ní ọ̀jẹ̀ dáadáa ó dà ń fi ọ̀rọ̀ mi dé gan ń jẹ kọjá. tó wá yà lẹ́nu. ẹ̀gbọ́n mi kí àlejò ó sì máa pariwo bí ẹni ajá wíjẹ. ọkọ yín ń kọ́. ọkọ yín ń kọ́. ìyá yóò jáde. gbogbo tọkọ yín ṣe fún yín là ń gbọ́. kí wàá lè fẹ́ ṣe sórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ àìfàìmọ̀ kékeré mọ́ tẹ̀yìn ní fàǹfà o. tẹ́bà àmọ̀ kan tẹ́ ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ẹ̀gbọ́n wa àgbà náà fẹ́ rí. mo rí yín náà o. apẹ̀kẹ́. ìyá wa ẹ kúrọ̀lẹ́. ẹ kúrọ̀lẹ́ ìyá wa. ọkọ mi ó máa ṣe wù mí elédùn ó bùkún ẹ àwọn ọmọ lè ògbó oúnjẹ fóònù. ìyá o ṣe ọkọ mi o ṣe o. ẹ ṣeun. Adúkẹ́ wà ní àná. Ṣé o ti jẹun? Ṣé ìjẹun? Ó gbé oúnjẹ. Kọ́ lọ rí jẹ́ ìjọ dà fún kárí láì. Kó kí màmá rẹ o. Sọ gbọ́. oúnjẹ tí mo gbé fàkànjì àkànjì ò jẹ oúnjẹ aṣáwọn ọmọ àdúgbò ló fojẹ oúnjẹ ń tọrọ fún àkànjì ìkòkò ní ìgbomi kó gbẹ̀yìn kó tún gba sọsọ ilé ní òbá mi. ẹ wò ìyá mi ọ̀rọ̀ àkànjì ni o. kí ló dé o kí ló ṣe. ọ̀rọ̀ àkànjì ti sún mi ìyá mi ẹ wò bí n bá dáná oúnjẹ fàkànjì àkànjì ò ní jẹ bí n bá gbóúnjẹ fàkànjì àkànjì ò fi ṣòfò láàrin àbà bí n bá lọ wọn mọ kí mi àpèké o ṣeun o ọmọ jíṣẹ́ fún a o ṣeun o. ètì rí sàrà àyà sí ni. kò yé mi ìyá mi o bí n bá kákànjì inú ilé yóò fi mú dáhùn lóhùn níbi ẹlẹ́dẹ̀ bí n bá wá sùn bí n bá kọrí báyìí àkànjì ọkọ ẹsẹ̀ báyìí ni ẹ wo àkànjì ti sí ńlá sọ̀wọ́ báyìí nìsín ilé ka òṣùpá ìyá mi. ẹ ti ń dé ogboru yìí mọ́ra lọ́ọ̀ jẹ́ ń gbọ́ ẹ dóná o torí sẹ́ràn amọ̀lẹ́ni tí jẹ́wọ́ fún o kí ni ìwọ ṣe fún un. ìwà sàkànjì nílé jẹ́wọ́ fún yín ìyá mi. ẹ dúró ẹ gbà mí ó sì lóò ṣe nǹkan kan fún un. ó kì kọ̀dọ̀ lóhùn ẹ̀ ń sùn lọ́tọ̀ọ̀tọ̀ ó tún dáná oúnjẹ fún kò ní í jẹ́ ejò yín ti lọ́wọ́ nú. wo tó bá ti délé sọ fún ni mo ní ó yọjú sí mi tó bá sì kọ̀ tí ò wá èmi gò tún wá yànràn sí tàbí kí n yọjú sí fúnra mi. bá jíṣẹ́ fún ìyá mi kíákíá ni o. ṣé yóò tún gbọ́dọ̀ mọ fún ìròyìn ọ̀pálẹ̀ ni ọ̀rọ̀ sọ̀rọ̀ fún mi ní ìsọ̀ tó bá ní kíákíá ṣé mi ò wà á dákẹ́ ni àbí bẹ́ẹ̀ yẹn bá dákẹ́ tara rẹ̀ ní bá dákẹ́. ilé bí o máa sọ àjọ tún lálọ́ àṣẹ o ọ̀rẹ́ mi inú kan mọ̀ ń kó mi sáà pé mo fẹ́ ṣe gbá. ọ̀sẹ̀ gà mi wàá lè dúró di ọ̀ ń léjò fòrùn pa mi ọmọ bá mi wájú tí a.
ọmọ pẹ́ àwọn ìyá yín kọ́ ẹ̀ ǹlẹ́ o. tiẹ̀ dúró ọ̀rẹ́ ẹ̀ àfi kélédùn ọmọ farapamọ́ jẹ wá ń yà. àṣẹ o ọkùnrin rẹ kóun ló bá kàn ràdúrà ìyá. àní ìyá wa tó ń lọ ọkọ rẹ̀ ń fi ìyà já ló ń forún dùn. àṣẹ o. ẹ káàárọ̀ ìyá wa. ẹ ǹlẹ́. tó olówó náà lè wá ń mẹ́nu tẹ́yìn méjèèjì wá sọdún yín hàn. ẹ dákun ibẹ̀ kọ́ ò làwọn òbí yín kọ yín náà. ṣé nítorí kókó tí ń bẹ láyé yìí méjèèjì lẹ́sẹ̀ ọbẹ̀ ti dà kọ́ láàrin ìlú yìí. àfi kílédùn ajẹ́ ẹbí ilé ọkọ̀ gbé èyí ládàá dá wọn. ẹ jẹ́ bẹ̀rì kẹ̀bẹ́ lẹ́dà yín. Kànjí mo ń jẹ yín lórí ọ̀rọ̀ ìyàwó rẹ ni mo ránṣẹ́ sí ọ sí o torí mi ò mọ tí ó wá yẹ kí epo di ọ̀tá àdì sí nígbà tí ó tiẹ̀ fi dà báwọn ṣé bí ilé ayé ìmọ̀ wà wọn kú kí ló dé tó lè wá fẹjọ́ ọmọ mi sùn mí kó tó wá di pé ọmọ kọrun fún un ọmọ kan jẹ fún un o tún ní kí inú ilé kí ló dé. ìyá wa ṣé àpèkẹ́ wá fi ẹjọ́ tèmi sùn yín ni. kò yẹ kó wá fi sùn mí ṣé kò yẹ kó wá fẹjọ́ sùn mí. báwa bá bá gbòmí eégún àjogún ẹ lẹ́yìn. kéèyàn ọmọ jẹun nù ilé kó mọ kíyàn nù ilé kó tún di alẹ́ téèyàn ó sùn kọ́kọ́ kọrí kíyàwó ọkọ rí báyìí kọ́kọ́ kọsẹ̀ báyìí kọ́kọ́ rí báyìí. ṣé ilá wa mú ọ̀rọ̀ àpèkẹ́ lẹ mú bàbàrà bá mu. kò tí etí mọ kálẹ̀ ò tó torí. ẹ̀yin mébí mo fẹ́ lo oko àwọn alágbàro tí mo gbóko fún ni mo ró ń sẹ́yìn tẹ́mi bá wa mọ̀ pé ọ̀rọ̀ àpèkẹ́ lẹ pè mí fún n ò ní jẹ́ yín. dákun Àkànjí tí nǹkan kan bá wà ń bẹ jẹ́wọ́ fún mi. bó bá jẹ́ pé àgùntàn ti bù ọ́ jẹ ká mọ̀. sákàlà rádà o. sákàlà rádà níyàwó ń sùn lọ́tọ̀ lọ́kọ́ ń sùn lọ́tọ̀ a sì bí ọ́ léèrè pé kí ló wà ń bẹ ọ̀ká gidi borí bíi pọ̀mọ́ funfun. gbogbo ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ inú lóko ẹ̀yẹ gbé ni. nìkẹ́ni inú lóko ẹ̀yẹ gbé kí ni bẹ́ẹ̀ tí ń bẹ nínú ẹyẹ tí ń bẹ nísàlẹ̀ ẹyẹ tí ń gbẹ́nu tí ò lè gbé ta bó bá yí ojú ẹyẹ lòmíì náà o sọ̀rọ̀ sẹ́ràn ọmọ lẹ́ni tí ń jẹ́wọ́ fún o tó ẹgbẹ́ kankan bá wà ń bẹ̀ ní tètè sọ báyìí sáà mewé tá a bà jáde. ẹ ti sọ ọ́ èmi ìsọlọ́ sọ̀tàn. tó bá ṣe pé mo gbogbo ìdẹ́ ẹ̀pẹ̀ mi fún n ò ní dá yín lò. ọ̀ọ́ni wá ọ̀ọ́ni pẹ́ẹ́tẹ́ ẹ wọ ọmọkùnrin borí fúyẹ́ èmi lọ ń bá wí bá wọn ẹ gbà mí sáàmì rèé ẹ dákun sọ́kọ ọmọ mi lélẹ́yìí ẹ gbà mí ni ṣé bẹ́ẹ̀ náà mọ tẹ́ tó mo ń bèrè ọlọ́wọ́ rẹ̀ kò tí ẹ lè fà á rà fi ọ̀rọ̀ kan bàbá fàgbòfẹ́ gún àjogún ẹ̀ lẹ̀ ọmọ mi èlọ́kọ èmi mọ̀ sọ bẹ́ẹ̀ ọmọ mi èlọ́kọ kẹ̀dẹ́ bí ti ń lọ yóò fi ọlẹ̀ kan náà ni tí nǹkan bá débi olúfimọ̀ èèyàn máa fi mọ ni ètò ìfimọ̀ náà ni. bébí ẹ rí i pé mo ti dáhùn tẹ̀ tó múra. àpèkẹ́ ọ̀sán rí i pé mò ń kánjú ẹ̀yẹ bùkẹ́ wájú kó sí mi ibi mò ń lọ yìí bí n bá tètè débẹ̀ a jẹ́ pé bọ́yá ẹ̀tẹ́ ní ń bàbọ̀. a lè pa máa wí kéwúrẹ́ wá gbàṣú lọ́wọ́ ẹni o. lẹ́nu rẹ̀ wo mọ́sẹ̀ ló bí mi o àgbátìlẹ̀ ní bíbá lé lẹ́nu o ó tún bá bọ̀ láàárọ̀ inú o n ò ní pẹ́. Elédùà àbí kí mo wá ṣe fákàn yìí báyìí. ẹ ń wù mí rìn ọlọ́run àbá ń yí àkànní lọ́kàn padà. Àkànjí bàbá wí fọmọ ẹni agbọ́ òkúta ni wọ́n fẹ́ fi ti ẹjọ́ náà ìwọ náà wo ọ̀rẹ́ mi látọ̀dún tá a ti ń bára wa bọ̀ ìjọ ò lọ gbọ́ pé gbóngbò ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀rí a sì à ń pè ọ́ ní bàbá à ń pè ọ́ sí kọ̀kọ̀ abíọ́bíọ́ ò rí nǹkan kan wí. Àkànjí lọ dúró nú ẹ̀rọ sórí ṣé nǹkan mi wà láàrin ìwà àtìyàwó rẹ náà. kò sí nǹkan kan. kò sí nǹkan kan. ta ni wọ́n fẹ́ fi tiẹ̀ jọ ta ló fẹ́ fi jọ. lápàdé ò ní nìkan sáyé. kó kí mi káwùdẹ kí mi ẹ̀dà sọ̀hún ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ sọ́mọ lèyí ṣé mi lèmi bí ìwọ náà tó o bá délé
ìwọ bu omi sínú abọ́ kan tó bá mọ́ kó wá wúra rẹ̀ ńbẹ̀ kó rí bó ti gbógbòkúgbò lórí ìrònú tí ò nídìí. Ǹjẹ́ béèyàn bá pàdé èmi rẹ̀ yìí lọ́nà kò ní níwọ̀ yìí ló bí mi kàn tán ní tí rònú ọ̀sáyé rẹ̀ dànù. Báyàwó rẹ̀ jà á ń kọrí mọ́nú ṣáàkàn lóògùn ni. Ń dá mi lóhùn wọ́n wà ń bí ọ lọ́tún wọ́n ń bí ọ lọ́sì ó ò sì rẹ́ jọ́rò àní kí ló dìjà ọ̀rá láyé ṣe. Ó ṣe ọmọ tán lára ọmọ tí ń jẹ eru. Àfọ̀njí lọ ronú rẹ dáadáa. Ìwọ kan lánàá ìwọ kan lónìí ìwọ kan lọ́la bẹ́ẹ̀ fún apọmọjẹ ṣé wàhálà wà ń bẹ ni kí ni nǹkan gan-an tó wà láàrin wa àti ìyàwó rẹ. Lápàdé ẹ mọ̀jọ́ lẹ́nu ẹ filẹ̀ wo tí kò wá ń bẹ lára kó wá ìní ń bọ̀ ọ lọ́hùn. Ọ̀dà ṣàlàyé fún wa gbangba la wà yìí kí ni fàjà láàrin ìwọ obìnrin. Bàbá n ti bẹ́ ńlẹ̀ yìí inú lóko ẹyẹ gbé ni. Ọ̀gbẹ́ranko ọ̀gbọ́mọ àlè akún ọmọ nìwọ yìí ẹranko lásán lásán wo jẹ́ ń wí fún ọ bẹ́ẹ̀ yẹn bá fi àyè gba ìbànújẹ́ lè so lówó ẹ̀dí wèrè ẹ̀mí ò sì ní pẹ́ bọ́ ó rí Lápàdé àṣé gbogbo ìlú ti ń dáṣọ ojúró mi èmi tí mo bá lára ṣe tó yanjú mo bá jèrò ṣe é yanjú mo farí igun mo yọ̀kú àkàlà ọwọ́ adorí àti òru tèmi wọn lábẹ́ kú wọn aráàlú ọmọ àwò pé wọ́n rí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní rí yanjú tààrẹ̀ ní ń bẹ lára ẹ̀ tí ò rí yanjú ṣíọ wo èmi ọ̀bẹ o nítorí ọba rí òfin ra rẹ̀ ṣe. Bàbá mi ṣe rí bẹ́ẹ̀ ṣe wá bá ń sọ̀rọ̀ yìí ní kọ̀rọ̀ sí yín lẹ́nu àmọ́ mo ṣèlérí wípé bí n bá ti ń délé báyìí wọ́n lọ tún èrò ara mi pa á sì yanjú aáwọ̀ tí ń bẹ láàrin ara wọn. Èwo wá gbọ́ kò ń ṣe pé kó o tẹ́rọ ara rẹ pa nìkan lọ parí ìjà pẹ̀lú ìyàwó rẹ ó sì sọ fún ìyàwó rẹ náà kó wá bá bàbá rẹ lé ó bá àbọ̀ gbọ̀. Ọ̀lẹ́ ọkùnrin tí ṣòwò èlùbọ́ bàbá o ẹ kú bọ̀ ibẹ̀ ń lọ wà ẹ ǹlẹ́ kú iṣẹ́ ìyá wa ẹ kú ọrọ̀ ajé o ìyá mà kó gbé wá o ṣé èmi náà sáré jẹ́nu epo yìí ọ̀tán ẹ kú iṣẹ́ ẹ ǹlẹ́ kú iṣẹ́ yọ̀dá o. Lápìtẹ́ bóyá Àjàyí ìwọ náà bọ̀ rí. Ìjẹ́jẹ́ mọ̀ pé bàbá Àkànjí ti ń lọ kò sí ọ̀rọ̀ tí ò kí ń yanjú nínú ìlú ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ Àkànjí ọmọ ẹ̀ àti tìyàwó ẹ̀ kò rí yanjú. Níbí kọ́ lọ ń sàánú wa àtùpẹ̀ ìrìnà rí di ara rẹ̀. Bẹ́ẹ̀ o ó lè máa rí yẹn sọ fún. Ó rí yẹn sọ fún kò rí yanjú ni. Àpèkẹ́ tó pò rí ní àárín ni. Nígbà mo á rí nǹkan kí n lọ rí kódò. Dáa o nípa ọ̀rọ̀ aṣọ tiwa náà ni o àmìjẹ́ ìyá àti ọjọ́ ọmọ. Ẹni tí ẹ kó dáadáa sọ̀rọ̀ níjà yàtọ̀ sí ra ni àní tí a san. Ẹ mọ̀ gan o ẹ ponú o àgbàlagbà aláìní làkàyè tẹ́ ẹ̀ dàbí okùn dígí. Kí ni mo ṣe kẹ́ ẹ̀ dàgbà tó ìkẹ́ ẹ̀ má lọ́pọ̀lọ́ ara kẹ́ ẹ mọ ewu lórí.
sórí làákàyè yín ò tiẹ̀ ṣe ẹ̀yin lẹ́yìn bàtà yìí o ìsàlẹ̀ rẹ̀ lọ́pọlọ yín gbé ẹ gọ̀ àmọ́jọ́ tẹ bá tún pè mí fún ọ̀rọ̀ dáadáa báyìí níjọ́ náà ẹ mọ̀ gbóòórùn ara yín o ẹ gbóòórùn ara yín ẹ kan ọba ńlá àbùkù ẹ̀yin rárá àjà àtúnranù. sórí ní tí mò ń sọ fún ọ já fowó tún ọ sí ọgbọ́n ọkọ mi ni èmi aróde yọ ṣé tí ọkọ rẹ pọ́ ti bí ẹ̀rọ ọlọ́dún èmi ò fowó gbé ọ dìde ní ìfowó tún ọ ní bí mú ọ jáde kó làbáyà kékeré. àmọ́ ọjọ́ àbùkù yín ó dì kan lé ní mo fi pamọ́ fún yín ẹ sì ẹlẹ́yà. àpèkẹ́ èmi náà iná alẹ́ lọ́mọ rẹ kò yẹ ó yà gbẹ́yìn èmi àpèkẹ́ lọ́kẹ̀lá àbùkù báyìí. àdùn lójú wa àti òun ṣáàtò ká má rẹ̀ jẹ́ kálábẹ́ tó dín kó má bímọ ni dápẹ́ kó bàbá jùlọ díẹ̀ náà ni ó gbà lọ́wọ́ mi ẹ wá jẹ́ kí ọ̀pọ̀ ẹ̀ tó kan kó máa ṣẹ́gun sí i lára. sábẹ́ ìgbà tó sọ fún mi àpèkọ́ òdòdó tó ni ìwọ náà tó tún á máa kà mọ́ ó tún máa kà mọ́ ìwọ ń kà mọ́ ilé náà fẹ́ mọ́. obìnrin tèmi ni òun ó sì ló ní bẹ́ẹ̀rẹ̀ kan ní àyìn mo fi ní ká dọ́dọ̀ yín. ẹ káàbọ̀ sẹ́rí àkànjí tẹ̀ ń sọ èmi àti aya rẹ̀ kò rí kò sùn ní a. ẹ̀yin ò gan-an aládà. ó jẹ́ gbégbégbé ni rẹ lọ táǹpì ẹ̀ sọ̀rọ̀ èmi àti yín lájọ lọ́rùn sẹ́rí àkànjí tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ ilé màkànjí tì àbákànjí kọ́ lẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n yín. bẹ́ẹ̀ni lóòótọ́ kìí ṣe ìyá kan náà àti bàbá kan náà ló bí a ṣùgbọ́n bàbá tó bí àkànjí àbúrò ló jẹ́ sí bàbá àtọ̀dọ̀ tèmi. ṣe rí àbúrò mi tẹ́ ń wò ó àjú méjì lọ lọ́wọ́ ìyá wa ìsílé jẹ́ ẹ bá ń bá yé rẹ̀ jẹ́ bá kàn ṣe bá yé aya rẹ̀ jẹ́ tó mú dí gẹrẹ sílé torí náà ẹ ì tí débi tẹ́ sì máa yà. tó o gbádùn. tó o gbádùn. ó yá. èmi àti ìlàjọ lọ́rẹ̀ ẹ má jẹ́ ń já pẹ́tẹ́ sẹ́yìn ní àyìn mọ́ ẹ̀yin rádaràda kan tẹ́tẹ́ ewu lóyìí ọmọ mi lọ́mọ fi di gẹ̀rẹ́ ewu sílé ó ti wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ àbọ̀ àyìn. ṣé ẹ gbádùn. mo náà ti débi ẹ ti mú yàwó kẹ́ ẹ palẹ̀ mọ́ ẹ mo náà ti ń pẹ́ tẹ bá wá ṣe tọ́tẹ̀ fẹ́ mọ́ ọ lọ ẹ bá mi sún àdáhùn sẹ́yìn dáadáa ṣẹ́gbọ́. Àjọkẹ́.
Bálẹ̀. Ẹ mọ̀ jẹun. Ẹ mọ̀ jẹun. Àwọn ẹ̀kọ́ ni lẹ́nu. Dájú tó ti. Ṣé omi ìgbà ló jẹ ní? Àwọn àtúntò wa sọ mi pé kí wọ́n yá. Wọ́n sọ pé kò jẹ́ wọ́n jẹ mọ́lẹ̀. Wọ́n jẹ àbí wọ́n jẹ mọ́ wá gbóúnjẹ rẹ fún wájú. Oògùn ẹ̀ bá lè ìfihàn kan sí i. Oògùn bíbò bá lè oògùn wẹ̀ oògùn ní ìfihàn sí i. Ó fi nǹkan sí kéyìí. Ọ̀dà náà ó fi nǹkan sí o. Ó fi nǹkan sí òfin kan sí ìjẹun. Èmi ti lọ. Bàbá rẹ̀ tó bá béèrè mi lọ́wọ́ lọ́dọ̀ kan. Òkè dọ̀là gbàyàwó balẹ̀. Alágbàro lásán lásán. Orí rẹ̀ burú nù. Amọ̀kẹ́. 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 Ẹ wá gbà. Ṣé ó lò rí wa ni? Nígbà mo wá rí yín kan, kí ni pàdé asínwín? Kí ni pàdé tèmi àti tiyín? Ó yé mi. Ẹ wò mí wò. Sórí oore tá a ṣe fàdìyẹ ògbé bó pẹ́ títí. Nkojú kó pata sí ni lẹ́nu náà lọ. Àbí bó ni ẹ̀yin ọ̀rẹ́ mi? Òdìrú ní mọ̀ tù. Ìtumọ̀ o. Yóò mọ̀ dá fún ọ. Àìníwà àyàn dèdì nílùú ká tún máa pòṣe jó. Àti wípé lásán ló rò pa nkókù mọ̀ bó bara ni. Ẹgbú sínú rẹ̀ ló wù wá. Sórí ní gbogbo ìlú yìí. Lásán kọ́ ló rò pé mò ń kó nǹkan fún ọ ni. Mo nífẹ̀ẹ́ rẹ ni. Bẹ́ẹ̀ ni ìwọ ló dáa jù ní gbogbo mi dàlú. Àbí bó ni ẹ̀yin ọ̀rẹ́ mi? Bẹ́ẹ̀ni. Òótọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ tó sọ. Wo ẹ̀yin wèrè yàn ìní ò ní orí ọ̀rọ̀ ló ń gbọ́ òun ọ̀gbọ́n díẹ̀. Àbọ̀rọ̀ mi ò yí ọ. Láfẹjọ́sùn làwa o, ó sì yá bù mọ́. Sórí Sọ́ọ̀lù ó lè jọ́ méèké inú wa. Àbí ò yí ọ. Tí ọ bá fẹ́ ọ, àwa kìíní. Tó ń bí ẹ bá dé o. Òkété yín tó wọ jù. Nílò ní ẹ mọ́kọ́ wà, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹbẹ́ bẹ́ẹ̀ sọ mí di dàbí mo ti dà ní. Àbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ṣe múyàwó ilé yín tẹ́ ẹ lò lálò pàtì bí aṣọ tó ti gbó. Bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ sọ tèmi dàbí mo ti dà. Orí burúkú tí ń bẹ lára yín, ara ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ fẹ́ jẹ̀mọ́ tèmi. Àbí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ yín ti yé mi, irọ́ lẹ sì pa. Àtọ́jí, nǹkan mi wọ̀ ègèrè ṣe é dùn. Àbí ìkèrè tá a sọ sódò tó gbódìdí ọmọ ẹni jáde. Ẹwẹ́ wí tẹ́wì mo ní bírè torí ìyá mi ràn mí ń sẹ́. Ẹjọ́ mọ̀ lọ. Níta wí tẹ́tà mọ̀ sọ fún yín. Nígbà ẹ̀yin àtobìnrin yín kẹ́ ẹ pa ìjà kẹ́ yé pátì kẹ́ yé lùlù bàyà sọ́tàn yín. Ẹ̀fẹ́ lẹ́bi tí kó bá mi. Àwọn àwítà rẹ̀ mọ̀ náà jù wá lọ. Nínú èmi àti ní ìsìn, ta ló ní làákàyè? Ta ló ní làákàyè mi? Ní jíjẹ ayé mi tí mo sì rómi tó wù mí ẹ fi tí ń ba tèmi jẹ. Nígbà mo ní tó bóòni o ẹnì ìdí dáadáa tàbí kí ni ẹ̀yin ṣe ẹ̀gbẹ́ ìjẹ́ kó bá mi. Ọmọ yín ṣe ìjọ ọ̀dà tètè bọ́mọ yín wí o. Bí bá wí ọjọ́ kan kò pé bọ́mọ yín o. Ọmọ yín ṣe ìjọ ọ̀dà tètè bọ́mọ yín wí o. Bí bá wí ọjọ́ kan kò pé bọ́mọ yín. Ọmọ yín ṣe ìjọ ọ̀dà tètè bọ́mọ yín wí o. Àkànjí. Nínú ṣe rí ní àsọ pé òbí yàn. Ǹjọ́ mọ̀ pé mi náà ti ń wọ́nà láti rí ọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àbáwọn kanjú. Ọ̀rọ̀ wà eléyìí tàbí ẹgbẹ́ eléyìí. Sẹ́yìn ẹ̀yẹ wulẹ̀ fi eléyìí ṣe ìṣẹ̀lẹ̀ rẹ̀ lè fi. Dákun ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọ ó wù mí kó o fi ọwọ́ sí kọ́ ọ má fi jẹun ọ̀rọ̀ ara rẹ ni bẹ́ẹ̀ ni
wọ́n sì ní èèyàn pọ̀rọ̀ lọ́rọ̀ ààrẹ èèyàn ó ní bóun bá roko dé òun ọ̀wà ara mú gbọ́ bọ́ bá roko tó rodò ṣé ibẹ̀ kí ọba hùrùn kan ní ta sí ń létí láti bí ijọ́ mélòó kan ní ìsìn nípa ọ̀rọ̀ àwọ àti ìyàwó rẹ̀ wọ́n lè ṣe gbólóhùn aṣọ láàrin ara yín gbólóhùn aṣọ tá a sì wí ọ̀hún ó pọ̀ débi wípé gbogbo ayé ló ti bá yín dá sí tẹ́ ẹ̀ gbọ́ wọ́n ní ilẹ̀ bá bẹ̀rẹ̀ dúkù ìwọ sọ pé láwo ò ní jẹ́nu ilé mọ́ ṣé ẹni tí ọba wa jẹ́nu ilé mọ́ yóò pilẹ̀ jarun pálómi ara rẹ̀ bí kóhùn ó sùn kó dorí báyìí kí wò ó sùn kọ ọkọ yẹn báyìí nígbò lẹ́ràáyè súnmọ́ra yín nígbò láyé wá kí nípa àkú ewu ọmọ ìgbò ní abáni gbọ́mọjó pambo torí ìbò tó mọ ọbọ̀ mọ pé nígbò lóòótọ́ pé wọ́n ẹ̀ ọmọ lẹ́ẹ̀dẹ̀ rẹ̀ pẹ̀lẹ́dọ̀ rẹ̀ Akànjí èèyàn wa kan ti dánrú ẹ̀ wò ń jọ sí. ọ̀rọ̀ tó ti tó tó fẹ́ ẹ̀ẹ́dẹ̀ká ti tó lùwà rẹ̀ kíni Fọyẹ́ ọ̀rọ̀ tí o ṣe kí ni ọ̀rọ̀ tí o ṣe kí ni àní lílù nígbà tí màá fi lílù tí ti fa iye rẹ jẹ́. Sọ́ni ọ̀gbádùn mi tó nígbà tí wọ́n tí ń bá ifá tí ẹjẹ́ ìfá tí wọ́n kọ́ nínú ilé ó rí i pé wọ́n wà á mú ọkọ lọ́dọ̀. mi máa ń bú ẹ̀ẹ́dẹ̀ ló wọ́n gbé tèmi ìyàwó tí mo bẹ̀ pa mí. mo tún ráyọ̀ tèmi nìkan ojú rẹ̀ mọ̀ sí rẹ̀kẹ̀tì láàárọ̀ àbí wò tún rà ní. àbí kí tí wàá ní dákun sí èmi oje oníbàárà rẹ tún bólè bọ̀ nù o nǹkan tó bá bá lọ sójú ogun gan-an ni rán kí ló fẹ́ hàn. nǹkan méjì mo bá wá wájú rẹ̀ mo fẹ́ raṣọ. àṣọ ń bẹ. ẹlẹ́ẹ̀kejì ṣeré kọ̀ṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ Mọ́yẹni. Mọ́yẹni ọ̀rẹ́ mi kí n ṣe Mọ́yẹni. ọ̀sẹ̀ ń bì. kí ni ṣẹlẹ̀. ìyá díẹ̀ báyìí ní ń pa òkú ìgbẹ́ dànù. bí ibo wà ní. sàdédé lọ́wọ́ kàn gbọ́ pé wọ́n gbé kòtò. elédùà ò ní jẹ́. elédùà ò ní jẹ́ àbíkọ́ sàmì àdúrà ti ń bẹ́ ńlẹ̀. tó o bá rí ní tó ṣẹlẹ̀ ń jẹta yìí bí ọkọ rẹ̀ bó ti gbé ọmọ odórè tí ń kó báyìí tí ń lù báyìí tí ń jàmọ́ báyìí. ẹ sì wọ́n bẹ̀rẹ̀ sí lè là wọ́n. ibi téèyàn ò sí ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o n ò sí ń bẹ̀ wọ́n sọ fún mi ní o. ní karamọ́ yín wá pọ̀ tó bá wọn. ẹ dákun ẹ wá bá mi ra aṣọ tẹ́ ẹ bá mi rà aṣọ tó rẹwà ń bẹ lọ́dọ̀ mi dáadáa. aṣọ ń rẹwà. dọ́nà wọn ò tí ì rí ní tó wù mí nù kínní ṣùgbọ́n wọn padà lọ́jọ́rọ̀. ẹ rí ìtòhun ìnaṣọ tí ń bẹ ńlẹ̀ kò lè wùn yín nígbà tó jókòó fúnlẹ̀ ń bá kí ìlú olórí bá àti ọ̀run lá. ẹ wá gbọ́ ọ̀rẹ́ mi Mọ́yẹni kí wọ́n á ń ṣẹlẹ̀ báyìí àsìkò wa tó báyìí tí Mọ́yẹni ó gbà fún òun rẹ̀ yín mú Mọ́yẹni jáde o yín mú jáde gbogbo èyí ló nínú. Tọ́mọ pé tọ́rẹ̀ rẹ̀ bá wà nǹkan líle ni. Ìwọ àtọkọ rẹ tọdún mélòó tó ti fẹ́ra yín. ìyá tá a fi bọ̀bọ̀. Ìbímọ fún un. yìí sì ìbímọ fún bàbá. Ìbímọ. Ìjàká sòfin ẹni pọ̀. bẹ́ẹ̀ ni bàbá. Wá ìfẹ́. Ọmọ pé sẹ́ẹ̀ ni ọ̀gá gidigidi. Nǹkan tó bá wá sọ́dọ̀ mi tí n ò ṣe fún ọ. bẹ́ẹ̀ ni bàbá. Ìyọ̀ ní ìfẹ́ láti máa sọ fún ọkùnrin àtòbìnrin pọ̀. Gbígbóná ní ọ̀jẹ̀ nígbà tí ìfẹ́ náà bá ti tutù. Irú àwọn tọkọtaya tí wọ́n para wọn nù. Tóbi wọn bá láṣọ oògùn tán tí wọn ò ní para wọn ni. tó bá wọn. Sọ fún tó tún wà rẹ̀ sí sọ́kọ tí ń fẹ́. Gbogbo tí ń bá tó bá mọ̀ fọkọ wọn ọ̀fẹ́ kó máa fún sí. Ó yẹ
ògùn apẹ̀tẹ̀ bá yá ọkọ̀ òbòjú rẹ̀ fúnra fúnra ẹ̀ tó bá tàbí oògùn bá já ọkọ̀ òbí ní orí ọ sọfọ́ rẹ̀ ń lọ́wọ́ tuntun orí ọ kò sì mọ ní ọdún ọgbọ́n. bí kò jù bá ń lọ ẹ ṣeun ẹ jíire ẹ ṣe o bàbá ọ̀rẹ́ mi jẹ́ àmọ́ ọ lọ a ní kó o fọkàn ara rẹ balẹ̀ jẹ́ àmọ́ ọ lọ jẹ́ àmọ́ ọ lọ. ó dábọ̀ bàbá bàbá yóò tún mọ orí yín. ọ̀ tí ẹ rí mi. ẹ ṣoògùn pé ìrẹ́ tipátipá ní ilé owó títí tipátipá bá fún gírígírí ni ó kù gírígírí rèé ìmọ̀ràn wọn tọ̀run wọn. ó ṣe bẹ́ẹ̀. ìbá ti ṣe pé àwọn ewé ọ̀hún gan náà gan ewé ẹyọ kan náà ló ṣe kù ewé ẹyọ kan náà ni. bó ti lè ṣe lọ́ọ̀mọ kéékèèké hàn ni. ẹ ǹlẹ́ o. tún ra yọ tún ra yọ. ẹ ǹlẹ́ bàbá. tún ra yọ tún ra yọ. mo ti wá ilé yẹ̀wò wọ́n ní àyìnlẹ̀ wa. ìyá yín mú wa mú wá jáwé kan ni. tí ọ̀ wá sí torí mọ̀ pé ayẹyẹ wúlò di ọ̀kan o. bàbá àti bàbá. bàbá Fáyẹmí ṣe mọ̀ pé ẹ ti máa ń sọ ti pẹ́ pé ẹ nífẹ̀ẹ́ mi ẹ sì fẹ́ fẹ́ mi wọ́n ti wí fún yín pé ń lè fẹ́ yín àmọ́ yín bá yín wá ọmọ tó dúró dáadáa bíi tèmi àsìkò wa tó báyìí bàbá tí wọn ò mú àdéhùn wá tí ń mú ṣẹ. sọpọ̀gùn. òótọ́ ni bàbá. ẹ jọ wá. àjọ wá sí mi bàbá ẹni tí mò ń wí fún yín ọ̀rẹ́ mi tímọ́ ni o ó sì rẹwà pọ̀ àmọ́ ó ti rẹwà tó sì níwà ọkọ rẹ̀ máa ń fìyà jẹ gan-an. bàbá ìyá tí mò ń sọ kì í mọ́ ń síyà kékeré ẹ wo tí ọkọ rẹ̀ bá kì í gbà mí bá ìmọ̀ ń lù bí aṣọ òkè ni bàbá àánú rẹ̀ ó ṣe yín bẹ́ẹ̀ bá wọn pàdé níbi tó ti ń lù mo sì ti mú lọ sọ́dọ̀ bàbá Mọ̀gbà nígbà tó lọ́wọ́ ó sì ṣèyanu bàbá Mọ̀gbà ní òun ò lè ṣeun tá a bá wá ọkọ mi sì lọ tààràtà sọ́dọ̀ yín pé àdéhùn kan máa ń bẹ láàrin èmi àti bàbá Fáyẹmí àdéhùn ọ̀nà mo ní kí n wá múṣẹ bàbá. wọ́n á yọ ọ́ lójú kòkòrò. bí ibo. ọ́ ní ojú kí sojú kòkòrò nìkan ọ́ ní mú kòkòrò. túnráyọ̀ ó ti ń tojú bọlé ká kí ló wá lọ́dọ̀ bàbá Mọ̀gbà. bàbá ìmọ̀ tójú bọlé ń bẹ kúkú mọ̀ pé bàbá Mọ̀gbà ògùn rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn àmọ́ ẹ̀yin bàbá Fáyẹmí kò sóògùn gidi kan báyìí lọ́wọ́ yín. tí gbogbo èèyàn bá ti ẹ̀ ń sọ pé ìṣògùn rí ṣé ẹ kú ọ náà tún sọ. ṣé ìwà sọ̀rọ̀ sọ báyìí. bàbá kì í mọ̀ sí bẹ́ẹ̀ mọ̀ bínú. ṣé bí kò ju kéèyàn sẹ̀mí kí n sì pa lọ ni. ògùn gidi ń bẹ lọ́wọ́ yín ṣé bí mo wí. sórí ọwọ́ rẹ lọ́wọ́ wa bó lèmi àti ọ̀rẹ́ rẹ hàn láti fojú rìn jù sórí tá a bá ti ríra báyìí. bàbá kékeré nìyí ń mú wa ń bá sì ti mú wa bẹ́ẹ̀ bá ti ṣe tibí tá a sọ fún tán bẹ́ẹ̀ tí mò ń ṣe hùn ẹ̀ tún ṣe fún. nǹkan tó ń sọ ni pé tó o bá ti mú wa kí n ṣoògùn fún kí n sì rán ọkọ rẹ̀ sí. ìmọ̀ wí bẹ́ẹ̀ o bàbá. ìwọ fi yún wọlé àti pé sọ̀mọ̀ pé gbójú ọ̀run orí pé òjò sẹ́ẹ̀ dání. bàbá ẹ ṣé mi ò jẹ ẹ fà wà dálẹ̀. bàbá ó ti jẹ́ lọ́rẹ́ mi ti ṣàlàyé fún yín nǹkan tẹ́ bàbá wa ṣe sí báyìí òun ni ẹ bá wa wá. bàbá ẹ mọ̀ títí títẹ̀ wá sí wa mọ́ hàn yín. gbogbo tẹ́ ń sọ pátápátá látàárọ̀ mo kún gbọ́ kàn jẹ́ pé èmi kàn wò náà ni pé tí ọmọ obìnrin ò dáa tó báyìí ọkùnrin káà ní nínà ló kàn tó wọn mọ̀ ọ̀nà bí a tó òfin ẹ̀yin ò dáa ẹ̀yin ò dáa ẹ̀yin ó kàn jẹ́ pé ẹni tí ò bá mọ̀ jó kì í jìnnà só ń lu ọ̀rẹ́ rẹ̀ ò sì tẹ̀ lówe o. bàbá ṣé ó sì dá yín lójú pé àdúgbò nífẹ̀ẹ́ mi padà. wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ de ọmọ mi ni ṣé wò mọ̀ pé ẹ ń bá kí mọ́ gbàlá gbà ìgbó fi gọ̀gọ́ lẹ̀ fọ́dàwé tèmi o. bàbá ẹ̀yin náà sì gbádùn mi tẹ́ bàbá ń ṣe. ó kàn jẹ́ pé
ìkòkò tí ó bá ní kalẹ̀ kò mọ̀ ní tààrọ̀ fọ́ létí tó bá wá di ọ̀túnla torí ọ̀la ń ọ̀ráyè ẹ̀mú ń lọ pàdé àwọn awo kan ṣùgbọ́n tó bá di ọ̀túnla ẹ̀wà wọ́n ti ṣètò gbogbo ẹ̀ lẹ̀ wọ́n jẹ́ kọjá bí ọ̀ràn mi. ọ̀túnla tẹ ní ká wà wọn èmi lè mọ́ra yẹ tẹ̀lé wá yàn yín gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá ṣe fún wa èlò ni a mú lọ. gbogbo mọ́sọ̀nù mẹ̀sẹ̀ kan léwu ó sì kan léwu ọmọ mi pé tèmi ò bá parí iṣẹ́ tèmi sọ pé tó iye báyìí ní gbà ìwọ jẹ́ ń parí iṣẹ́ ọ̀rẹ́ rẹ kí iṣẹ́ dáhùn ìgbà nítorí wàá sọ tí ń gbà lọ́wọ́ ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ rẹ yìí rẹ wà kọjá kí ọkùnrin kan máa fìyà jẹ bó ṣe wà yìí ó bá rí ìtọ́jú jù báyìí lọ yóò rẹwà bàjẹ́. bàbá ìtàkùn tó so mọ́bì lọ́rùn ó ní ọjọ́ bí ó ṣe sóore. ọmọbìnrin náà má mọ̀ wé o ó gbìyànjú irú àwa ìlú yẹ kó máa súnmọ́ dáadáa lè máa mọ ètò tó dùn ún lọ́nà òwe ìwọ náà ti fẹ́ máa ṣe bí àgbà náà. Súráyọ̀ ò bá bóde láti ṣe nǹkan yẹ̀ wọ́. bó wà ní. ọ̀rẹ́ mi àkókò ní ìyá àṣẹ mo rọ̀dọ̀ bàbá lánàá bàbá mi ṣe ó fún mi ní nǹkan tí ń lò ó sì kọ́ mi bí ń ṣe mọ ọ̀dọ̀ pàápàá. ṣebí mo wí fún ọ kò tán síbẹ̀ o ó tún wá fún mi ní kíní kan ó ní máa fi rárá àṣà ni ó jẹ ìwọ mọ̀ pé oògùn tí ó jẹ́ wèrè ló kù kan bàbá òun ń gbìyànjú pọ̀ àmọ́ kíkan ni bàbá òun fẹ́ràn obìnrin pọ̀ èmi náà rí lójú rẹ̀ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ nínú mo ní wá sọ fún ọ. ẹ̀dá kan nígbà bá lè mi wá jẹun tó sì tún wá rẹ bí nígbà ẹ̀ jẹun tán iye ẹ̀ tún lè wọnú ilé wá sùn iṣu náà lè jẹ́ débi pé bẹ́ẹ̀ mọ̀ pé orúnkún yẹn wọ̀ yẹ̀wò wá rẹjú. baálé mi Adigun mo jẹ gbèsè Adigun ẹ dákun táwọn wà ní ara àbà mo jẹ gbèsè ẹ dákun táwọn ara àbà táwọn wà ní Adigun. kí ló ṣe Adigun. ìmọ̀ tó ṣe ẹ dákun ẹ ṣàpàpọ̀ ìmọ̀ tó ṣe o ìmọ̀ Adigun. ẹ bá wọn ẹ dákun kí ló ṣe. Adigun ti kú. Adigun ọgbọ́dọ̀ kú ẹ Adigun mo jẹ gbèsè Adigun ọgbọ́dọ̀ kú ọ. ọmọ pé èdè ìgbẹ́jọ́ kó tó kàn bẹ̀rẹ̀ sùn. mo jẹ gbèsè Adigun mo jẹ gbèsè Adigun ọgbọ́dọ̀ kú ọ. Àjàgbé. bàbá o. sórí iṣẹ́ tó ní ń bọ̀ sí nípa àwọn tó ní wọ́n ń jí iṣu rẹ̀ àbí kí ló náà ń jí. gbogbo gbàgùdà mi àti gbogbo ọ̀gẹ̀dẹ̀ ńláńlá tí mo gbẹ́kẹ̀lé pé fi sanwó alájẹsẹ́kù gbogbo ẹni mo dúkọ lánàá tí ń bá ẹkún ló kù tí ń sun bàbá ìdákan ìgbà mi. sórí ara ilé ẹni ò fojú rẹ̀ wo ni ìmọ̀ràn kàbáyèsí ní tẹ̀kùlé ń gbà bíi kárìnrìn àjò ká má padà wálé òun ni tọ̀ọ̀kan lé ń wí sórí gbogbo àwọn tó náà ń jí nǹkan rẹ̀ nú oko wọn ò fi oṣù oríire ni kì í ṣe lójú tèmi níbi èmi wà kẹ́ni àìmọye ewu wọn tá a ti rán sọ̀hún. àwọn ni sórí ìrìnsẹ̀ nù bó ṣe wà yìí dákun má rí mọ́lẹ̀ o èèyàn rí mọ́lẹ̀ o tó bẹ́ẹ̀ rí mọ́lẹ̀ bóyá wà ó lè tú gbogbo òlù bó ṣe wà yìí ọba ń gbé kọ́ ni ọ̀gẹ̀dẹ̀ àbí kí ló sọ pé wọ́n wá. arọ ọ̀gẹ̀dẹ̀ ní bàbá o. arọ ọ̀gẹ̀dẹ̀ ń lọ gbé kọ́ sí ṣé tó bá ti wá gbé kọ́ sẹ́kún báyìí ló mú un tán. oògùn abẹ́nú gangan. sẹ́kún ló mú ẹnì gbà irọ́ ọwọ́ mi orí tó bá ti á lò tán dákun bá ń dá padà o. mọ̀jì á sọ̀rọ̀ gbọ́gbé ẹni àlábẹ́ lórí torí ẹni àlábẹ́ lórí gan mọ̀jọ̀mọ̀jọ̀ ní wò àgbo tẹ́lẹ̀ gbó fún mi àti fẹ́ sọ̀rọ̀ gbàgbé bàbá. ṣé tàgbó wọn ò gbàgbé
máa yẹ ni. ṣé ó wà nílé mo ṣe àgbo náà ni mo ní wọn bá mi ṣe. máa yẹ ni o. bàbá o. má bọ̀. ẹ ǹlẹ́ bàbá. máa yẹ ni bóò ni àgbo tí mo ní kó bá ń sìn. ń bẹ lórí àrò. torí ẹ̀ tó ní ni ṣó ti á jiná. bá ń gbà ó ṣe àyà mi sórí bó ṣe wà dákun torí Ọlọ́run tó o bá ti lò tán bá ń dá padà o. ìtẹnu iná bara wúta ọjọ́ pálámi ọkà yọ làlàlà. bàbá ẹ ṣé mo dúpẹ́ o ẹ sì gbádùn mi tó bàbá. sórí bó ṣe wà ọmọ yọ díẹ̀ ọmọ yọ díẹ̀ sínú omi tẹ máa wẹ̀ tó bá ti lò ló bá tán. ẹ ṣé mo dúpẹ́ bàbá. bàbá kára lé o. ńlẹ mọ yẹ ni sọ wá rí ní ìsìn pé ilé awo dùn ní ìjọ ẹran ní ìjọ ẹja bí kankan ìwọ náà wò yíwá. ọlọ́run jẹ́ ọ̀pá mi ìwọ náà wò ṣé tẹ́lẹ̀ yóò dájú lórí ibú tó yẹ pé nínà ni kẹ́ni. ọmọ pé èmi ń jẹ yàtọ̀ kó tó mọ̀ tẹ̀lé sùn. ọjà yé ti ìpín ààyè nígbà tí obìnrin tó bí oṣù pa mẹ́fà ní ìsìn ẹnu ọ̀nà mi ò ní gbọ́ ọmọ. mọ yẹn dákun bò ní jíjẹ. lọ bá gbá. kí n jẹ́ náà wà lọ gba atẹ́gùn ló dá a sáà. Amáyání o. Ó bàbá. Wáyé. Ṣé wàá sí nǹkan? Má bàa sí náà. Dákun. Kí ló fi sísun iná ń gbò síta? Iṣu. Tó. Ibi ògùn fẹ́ tẹ́ fún mi jọ̀hún. Bàbá o. Bàbá o. Bàbá mò ń sùn. Bàbá o. Bàbá. Ẹ ǹlẹ́. Èmi ni bàbá. Èmi ni. Ẹ ǹlẹ́. Ọmọ yẹn ni. Èmi ni bàbá. Ó fi kalẹ̀ sí. Ẹ sí. Ẹ ṣeun bàbá. Lórí àná ló ṣe rí ẹ̀gín tó ti ìpàdé àwọn awodé inú ní òjẹ́ lè ṣiṣẹ́ rẹ̀ mọ́ra nà àárọ̀ yìí mo wá sáré bọ́ sí inú igbó mo lọ já àwọn ewé tí wọ́n lò mo jẹ́ àparí ẹ̀ báyìí mo wá ní kí n ra wọn báwọn ìyá mi sọ̀rọ̀ ní àyín o nínú ìgbà tó ń lórí ibú ọ̀nà ń kún mi lọ yẹ ṣé iṣẹ́ rẹ̀ ló wá gbà. Bó wá ní bàbá. ẹ ti parí ẹ agbára gbọ́ mo ti ṣe ọ̀nà sí i. ló burúkú ọ̀rẹ́ mi àyọ̀ká máa ṣe yóò lòdì jù fún mi. lórí atákéré ìyọ́nùnú ogun abẹ́nú gọ̀ǹgọ̀ àṣà ní òjè sórí téèyàn ò bá ṣe fúnlẹ̀ èyí rí nǹkan fọwọ́ sọ ní. àwọn kẹ́kẹ́ ọba ṣẹjẹ ọgbọ́n ọdún kọ ọwọ àlàáfíà rẹ dà nínú ẹgbẹrẹ ń sórí bó ṣe wà tó o bá délé ọwọ bá ń gún iyán tó fẹ́lẹ́ bí etí ọtún bá ń wá ẹ̀gúsí tó dáa tí yẹ pé tí ọkùnrin bá rí kódà kọ́ mọ́ bínú bọ̀ láti ìta tó bá fojú kan báyìí jíjẹ ni ọwọ bá ń gbọn ilé fẹ́rẹ́fẹ́ sínú iyán tó bẹ́ẹ̀ jẹ́ wo ó tánu. Bàbá tí màá sì ń gbọ́ ẹni kí n gúnyán kí n wá fi eléyìí kí n fi sínú yán pẹ̀lú ọbẹ̀ tó dáa. Lẹ́yìn ọjọ́ kẹta kí n wá bẹ̀ sùn
kó jẹ sùn ló bá tán. o wọ́n mọ̀ pé èyí jẹ yán tán kó tún máa béèrè sùn ni wo bó ń lọ sùn yóò máa fìfẹ́ lé ọkì báyìí ni bó lọ wẹ̀ kódà bó lélẹ̀ dáná ìfẹ́ ni. ẹ ṣeun bàbá. ọ̀rẹ́ rẹ ńkọ́. bàbá kò tẹ̀lé ń wá. mo ti gbàgbé kọ́ sọ bẹ́ẹ̀ náà kó wọn ò lè ráyè ẹ̀yìn má yẹ ni torí tó bá di bíi ìrọ̀lẹ́ wá kó wá gba nǹkan kan tó mi rárá sọ́yìn tó bá tó ń lóyún náà ó tánu. tó bá dọjọ́ rọ̀ kí n padà wá n tí mọ̀ ọ́n rárá. bàbá tó bá tún ṣe wá jẹ́ ìfìtò. kì í ṣe kí bá ṣe ọ̀wà láwo ni nígbà tó bá wá yẹ̀mí láwo èmi ó ṣe wà á béèrè kẹ́lọ̀ kẹ́bó ti jẹ́ nù. bàbá ń kọ́lẹ̀ rẹ o ọmọ dáadáa. mo sì rò pé ìfẹ́ tó wà láàrin èmi yín ó kún dáadáa èmi sì fẹ́ kí ìfẹ́ wọn mọ ọ̀pọ̀ lọ n bá ní kí n ta díẹ̀ sí. ògùn fẹ́ kọ́ mọ́jì lé ní à. mi bí mi bá hùn ògùn fẹ́ lẹ pé. ọyẹ ni tí èmi bẹ̀rẹ̀ tó ní e. ẹ lẹ. èmi èdè àná bẹ́ẹ̀ ni kò tọ́ sí pé. ẹbí kò ṣe tó sáré rìn àdúgbò ọkọ mi náà ni ẹsùn ló dọ̀rùn àrè máa bọ̀ bàbá wa dùn ẹ bá ń kí i. èmi ti morúkọ tí kí n jẹ gbọdọ̀ pa mí. bẹ́ẹ̀ ni mo morúkọ dárùn jẹ́ àrùn gbọdọ̀ gbé ní. ọyẹ ni àjọkùn bó dání báyìí lórúkọ ọkùn. abáfẹ́fẹ́ sọ̀rọ̀ báyìí lórúkọ àrùn. ẹlẹ́nu bá ti morúkọ àwọn méjèèjì. ìkùn ní apá. àmọ́ bàbá kẹ́ ẹ tó ẹ dákun bá wọn ní sáà tètè ọ̀fọ̀ rẹ̀ ẹ dákun bá wọn sọ fún un wípé mo nífẹ̀ẹ́ rẹ o ẹ̀yin lẹ rán ní ọ̀run àrè máa bọ̀ o bẹ́ẹ̀ bá ti wá sọ̀hún ó máa ń jíṣẹ́ fún báwọn. àwọn ọmọ yẹn àwọn yẹn ni bàbá yóò dá orí sí ọ sí ọ olórí ibú olòṣì káwékáwé tó ní kú òtọ́ sóhun ẹ dákun ta ni kú òbá tọ́ sí bí òṣèwọ́ olórí ibú orí ṣe ọṣẹ ó tú ẹ. bàbá elédùn àmójúfẹ́ wọ́n sì ní ẹ ti á bá a sọ tí ọ̀gbọ́ ò ọlọ́run sì pàṣẹ eléyàn sí alẹ́ nù. ìyá àríyọ. bàbá mo ti dé. bóò ní ní mo bì ọ́. mo ti ṣe tán. ẹni tí mo ní ń rán ọ sí pé tó bá ti díẹ̀ sí tó bá lọ ọ̀dọ̀ rẹ̀ gbọ́dọ̀ ṣe yọkú lẹ́nu. ọlọ́run ṣe o ẹ ti á bá yanjú ẹ. ó ní bóun bá ti délé ní ìsìn òun ó sì lọ bẹ òfin òun àwọn parí rẹ̀ bẹ́tẹ̀ nípa kò ní gbọ́ sí. ẹ rí i pé ntọ́ dáa ni. ntọ́ dáa ni ẹ̀yìn ṣùgbọ́n pẹ̀lẹ́ tó wọ̀ náà lọ o. bíi kíni. sọmọ pé ọ̀rọ̀ tó o sọ nípa ọ̀rọ̀ rẹ̀ èmi ọ̀gbọ́n ìwọ náà ló fi tí kọ́ wá. bí mo ṣe sọ fún yín ní ìsìn mo ti jẹ̀bi. tí mo lọ jẹ̀bi ni àní ọmọ ọ̀rọ̀ lórí kọ̀ káàkiri àdúgbò èmi ọ̀fẹ́ mo wí. n kò lè dùn mí bọ́ bá ti jíjọ́ mi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ẹ̀ ọlọ́run ò ní jẹ́ ń lè wí fún yín mọ́ ṣé ń tẹ́ ẹ fẹ́ wí nu. ní tí mò ń wí ni wípé àní èèyàn tí bá máa ṣe irú eléyìí àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ ni ṣé àdúrò rí àmọ́ gbéra rẹ̀ já bọ̀tọ̀bọ̀tọ̀ kí. ẹ dákun ẹjọ torí ọlọ́run débi mo ṣe rí yóò tí ì ta ni èdè ẹ̀yin ẹ wò kí n débi mo ti á sọ fún yín ní ìsìn mo ti jẹ̀bi fún ọmọ pé mo jẹ̀bi bọ́ bá di jọ́ mi wò ní sọ pé ẹ mọ̀ Àpèkẹ́ èmi náà ni èmi ọkọ rẹ ní Àkànjí ọ̀yàtọ̀ síta náà ìwà náà ló wulẹ̀ yàtọ̀ bó kí ló ṣe ilẹ̀ gan. ìyẹn ni
yóò dáa fún ọ bá ń gbé táwọn jẹun lónìí. ẹ jẹun. wọ́n jẹ èmi àti Délání tiẹ̀ lóde kan tá a fẹ́ já àmọ́ àwọn àgbà wọn pa lówe pé téèyàn bá yó lé kò ní í jóògùn ta kí n paradà ń gbà ń bá ìparadà tán ó ti bá ń gbé àbí òye ọ ojú rẹ tó délé kiri. olúwa rẹ̀ bá sì jẹun ní ìsìn bọ́ba yóò bàtà kan gbà bá dùn bàbá ní oúnjẹ o màá ní mo yó. ọmọ mọ àwọn ìgbà yóò dáa fún un. ọ̀gá wà kí n jẹ́ kí n yó. ebi ọ̀hún wọ́ mi nú gidi. Délání ni wọ́n ní Délání òun ìyàwó ẹ̀hún ò gbọ́gbé rẹ̀ hùn. Délání. ń bọ̀ báńkì wo báńkì nǹkan bó ń jẹ. ẹ wá jẹun. lẹ́yìn tí baálé mi tún fẹ́ jà abáriwo lórí ibú àwọn aláyé ṣòfò aláyé rún bí aṣọ náà gbọ̀n. wọn ò tún jẹ́ kí baálé mi ní lónìí. Délání fọwọ́ mi bá lè bọ̀ àrùn lónìí mú fi ọ́ ṣiṣẹ́ yí mi níbi tí òkú wúlò fọmọ aráyé kan. Délání Dáníọlá adé ìwà sọ òun gbọ́ ní. Ìtọ́fọ́ fọwọ́ mi ọ̀bọ̀. Ìtọ́fọ́. Ìtọ́fọ́ fọwọ́ mi ọ̀bọ̀. Ẹ pẹ̀ mí, Akànjí. Bá ń gbé Délání. Akànjí. Mọ̀dánà. Ẹ bá ń gbé. Akànjí. Akànjí, Délání ló ń bẹ̀. Akànjí, ẹni ò kó bá mi. Akànjí, tẹ̀ wojú mi. Akànjí gbọ́, wojú mi Akànjí. Akànjí. Ìtú dákun ó fẹ́ bá yé ojú mi jẹ́ ni ó fẹ́ jẹ́ kí mi náà kú àbí kí ẹsẹ̀ mi bí ayé tèmi ṣe àyè. Àdìgún má bínú wo jágbẹ́ ń tàgbẹ́ ní kíákíá kó kù mọ́ bá wù ní jágbẹ́ ọ̀yá. àmọ́ Àdìgún ṣé bẹ́yẹn ti kú náà nù mí. wo bí ẹ̀ ṣe kú nù. ẹ rà bá ẹ rà ẹ káàbọ̀ ẹ káàbọ̀ àbí
wọn náà ń gbọ́ bàbá tí lọ dápẹ́ wọn la sí yàn àyè ṣẹ́gbà wọn ti dàgbà ká sí wọn bí. bóyá kò lọ wá bàbá wọn bóyá kò lọ wọn wá ká sí wọn. bàbá ẹ wọ ọdẹ bọ. bàbá Adigun bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́lẹ̀ síbi yẹn ti máa ń kú náà nù ó lágbára o Àkànjí kò tiẹ̀ sọ fẹ́ nìkankan fún wọn. bàtí ìyá bàbá tiẹ̀ kú dákun ṣé wọ́n sọ fún àwọn bíi ẹ̀rọ kankan ní ṣe ìyá bàbá yìí wù kú ni ikú tó kú kì í kú táà náà lọ́rùn ó dùn wá yá máa bá ṣe lọ. Adigun ìgbà tí wọ́n sọ pé ìyá bàbá tèmi àbí ìyá bàbá tèmi o ẹgẹsẹ kìnìún kan ṣẹlẹ̀ ní ìpapọ̀ ìwọ ti gbàgbé pé ikú tí ìyá bàbá tèmi kú àti ikú tí ìyá bàbá tèmi kú ó yẹ ká fi wéra wọn ni kódà kọ̀dọ̀ ẹ̀ lé ju tọ̀dọ̀ wọn lọ ó ti gbàgbé pé ìyá jẹrà kú nú ilé ni ó ní oṣù gan ni ìyá lọ́ọ̀nù ilé lẹ́yìn tó ti kú tó ti jẹrà tó ti tàdé tó ti gbẹ kabẹ̀ kó tó di pa àmọ̀ pé ìyá kú nú ilé ìyá bàbá ẹ̀ yẹ lẹ́rẹ̀ gbẹ sọ ọ̀yà rẹ̀ ló kúrú kù kiri gbóyún kọjá kọlẹ̀ ẹ̀yìn wo àfàìmọ̀ ọmọ jẹ́ pé wọ́n gan lápadà sínú nínú bí. ọ̀làdì tí wọ́n ti bí. Àpèkẹ́ òjìgbò dàgbà sórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ọ̀mọ̀tẹ́kùn ó ti tó o fẹ́ dà rẹ̀ bí o ó ti tó dákú fẹ́ dà rẹ̀ bí o dákú ó ti tó. Àpèkẹ́ ìwọ́n bí wò san gbèsè bá sì kárí bọnú kò dín nǹkan bá sì náà wo dídùn pọ̀ á ọ̀rá dé gùn ẹ tó bá sì náà dùn ọ́ jẹ́ kó lu tẹ̀ náà pa ọ̀rẹ́ mi. ìsunkún ó sunkún Àkànjíyà ìpẹ̀lẹ́. sórí pé aṣọ lẹ́nu ọmọ ní ọ́ kí ló dé tó ń sọkún wàdúrò ọ̀rọ̀ tí mo ti bọ́ ọ sọ wóye èrò tó ti wọnú ilé mi ìwá tí wọ́n ti ń wá kí mi tó kúkú ti ṣẹlẹ̀ kò sí ta fẹ́ sí sí ó sì mọ̀ pé òlókè mi lẹ́yìn ọ̀run èmi ń bàbá rẹ tó rábùrú bá bẹ́ẹ̀ ní abẹ́ẹ̀ni ní í ṣe tó ń gbálàyé mi sórí gbogbo ẹkún tó ń sun èmi ò fẹ́ mo fẹ́ kó o nu ojú rẹ nù tó ń gbọ́ mo fẹ́ kó o nu ojú rẹ nù bó o bá sunkún lónìí tó o sunkún dọ̀tún la kò ká ikú rẹ̀ mélédùn ẹ̀ ṣe kádàrà ló ṣe rí wọn mi ò wá ní fẹ́ kó o sunkún mọ́ wo ìwọ ọ̀rẹ́ rẹ̀ yóò dáa fún ọ àdúrà rẹ̀ ó gbà sórí gbogbo tó o ṣe èmi ò fẹ́ o mo fẹ́ kó o nujú rẹ nù. dákun nujú rẹ mo sórí ìtọ́sẹ̀lẹ̀ mo mọ̀ pé ó dùn ọ ni bó ṣe dùn ọ náà ló dùn èmi náà torí kò sẹ́dà tí wù kó fojú sunkún ọmọ wo ìwọ ọ̀rẹ́ rẹ̀ yóò dáa fún ọ àdúrà rẹ̀ ó gbà á ní firú eléyìí sọ fúnra wa wo ọya ǹdẹ́lẹ̀ gbéra ńlẹ̀ gbéra ńlẹ̀. dúró ń bẹ̀. níbo ló ń lọ ó ṣe ẹlẹ́dàá mi. àwọn tí a yọ wọn kúrò tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀ yìí àwọn ni wọ́n fẹ́ lọ darapọ̀ mọ́ ìlú lọ sí ibi kankan. ṣé ìwọ mọ̀ pé ikú ò tọ́ sí ọ lásìkò àti wípé ẹnikẹ́ni tí ó bá wá síbí tí ó bá di èèyàn sínú kò lè darapọ̀ mọ́ àwọn tí wọ́n náwó sí. wàá wàá fi ọwọ́ mú kan nínú méjì nínú ọkọ̀ padà sí ayé kó lọ ṣàtúnṣe tàbí kí o lọ darapọ̀ mọ́ àwọn tí ò ní lọ. ìwọ ọmọ pé ìyẹn síbí yẹn bá ń gbọ́ kú lọ ni tẹ́wọ́ kò bá mi ni ọba ń sísìn wèrè kílẹ̀. ìtú tí wọ́n sọ wọn pé mi mo sí ni ìgbà tó ń jásí lánàá tó ń ranjú jásí tó ń ká sí mi mo ń sọ fún pé ọ̀rẹ́ rọra jásí o wá ń sísìn olórí fún tó kula. àjọ jásí kọ́ ni ìwọ kọ́ lójú orí así. ìgbà tí wọ́n ń dẹ̀rù así ó mọ̀ tá a jọ ń jásí. o wá ń sí mi olórí ibu. tó wá ń kú bẹ́ẹ̀ kú lọ pẹ́ o kú tó kúrò kù tẹ́wà lọ́rùn. wọ́n bá wú
ọgbẹ́ ìlú bàjẹ́ ló wà ẹgbẹ́ nítorí ẹ̀ bàjẹ́. dàgbẹ́ báyìí. Bàbá mi, èmi ní ti àwọn ilé ìfẹ́ hàn ẹ̀. Ìwọ náà ti mọ̀ fún ọ náà lọ̀dálẹ̀ náà dé. Ètò ọwọ́ ọ̀dájọ́ ni ara kí ni máa sọ fún ọ̀nà. Tí ẹ bá ṣe lójú àtọ̀, dákà yí padà lọ́jọ́ kìíní. Bàbá mọ̀ sí dápa àyàn náà. Òun la yín yà fún ọ yóò. Ìyá dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Bàbá, àmọ́ èmi náà ti wá kọ́ gbọ̀n. Bẹ́ẹ̀ mọ̀ pé tí nǹkan ọ̀bá dé bá ní, ìyí gbọ̀n. Bẹ́ẹ̀ni. Àmọ́ tó tiẹ̀ wá ṣe pàtàkì jùlọ ìgbà tí ń lọ ọ̀dọ́kọ mi. Kú lẹ́sìn bá ń bẹ bá lè mi tó gbé bẹ́ẹ̀ ní sí èṣù ni o. Èmi náà sì jẹ́ sánsọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ láíláí. Àwọn òṣìṣẹ́ ẹlẹ́fà gbé pò wá. Àti inú fòfó ń ṣẹ́ o. Wọ́n rí pé yóò jẹ dáa. ìbájọ ni ìbáyọ̀ tèmi ń bọ́ sọ̀rọ̀ ní mẹ́sàn-án mẹ́wàá tó ò fún lésì kan pàtó tí mo wà ń bi ọ pé kí ló ṣẹlẹ̀ tó ní ẹ̀yìn tiẹ̀ mọ̀ yí ọ àti pé inú ni nǹkan ọkùnrin ẹ̀yẹ mọ̀ wá ṣé inú rẹ làwọn ò tí a mọ̀ ti ń ṣẹlẹ̀ tèmi ń bi ọ lérí ọ̀rọ̀ tó ọ̀dà tó a ní kí ni pàtó ń tó ṣẹlẹ̀ gan-an lórí ọ̀rọ̀ yìí tó fi àdàbò ṣe lóhùn ọ̀dà. ẹ ká fara o. bàbá. lọ́bẹ̀ mi yóò dáa fún yín ìyá wa. ǹjẹ́ ń bẹ̀ ń tí ẹ ṣó ṣe máa ṣe rẹ̀ fún rẹ̀. ètò ìrẹsẹ̀ ìbínú pé ọlọ́mi dá ìdí ẹ̀. ìyá mi kò ní bàjẹ́ fún. àṣẹ bàbá. orí ìlú àṣẹ o àṣẹ. o ò ní sí rìn. àṣẹ o. o ò ní sí jẹ. àṣẹ àṣẹ. o ò ní sí mu. àṣẹ bàbá. òǹgẹ́rì lọ́mọ. àṣẹ o. àṣẹṣẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ. ẹ dákun ṣé ẹ ti wá bá ń bí léèrè ó ti sọ tí ń bínú. kọ́ máa sọ nǹkan kan bí màá ṣe nǹkan rí mọ́ lẹ́nu tàbí tí ń ṣe bí ẹlẹ́dẹ̀ odò kọ̀mọ̀dá ń lóhùn èmi ọ̀mọ́rú ọmọ tí Àkànjí fẹ́ yà láyé rẹ̀ kémi ọmọ bá sọ̀rọ̀ kí n máa bí mẹ́sàn-án mẹ́wàá kó sì máa wò mí bí ṣe ń wò mí hùn Àkànjí nǹkan ń ṣe ọ ni ṣé kémi ò kúkú bínú dìde ń bí mo wà kí n wí pé n ò bí ọ lérí ọ̀rọ̀ mọ́ bóun ni ó ṣe rí lára rẹ̀. bàbá ẹ wò tí ì bá ṣe pé ẹ̀yin lẹ lè gba nǹkan lọ mi àti pé ẹ̀yin gba nǹkan tì lọ mi gbogbo tí ojú mi ti ẹ̀rí lọ ibi mọ́ lọ ni ó jẹ́ kí n jẹ́wọ́ fún yín ẹ wo àpèkẹ́tẹ̀ ń wò yìí àṣepà ni obìnrin mẹ́bí èmi àti Délani àti Sọ́líù ńlá jáde ẹmu ń jọ́ tá à ń wí pípadàbọ̀ tá à ń padà bọ̀ ká gba gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí ilé bàbá àfọ̀rọ̀lágbà. wọ́n má jà á pàdé mọ́. kájẹ̀ má pàdé mọ́. ó dáa báwọn ká má pàdé mọ́. torí kèrè sèyàn kì ẹ dùn o ẹ wá ẹ rí tí mo rí ejò ń gbòòrò èmi ló tó rí. ẹ wò mí ó jẹ́ kí gbogbo ògbà tá a bá náà lòde fàájì àbábá ń padà bàbá wa wà bí kan lọmọ rí ìkú ìtọmọ rí ọlọmọ ìpojú ojú orí nǹkan jọ kan o. sẹ́yìn bí n bá sọ tí mo rí ẹnìkan mọ̀ bù ẹ̀kún nu wa yìí. ọ bù ẹ̀kún àwọn alálẹ̀ ìlú yóò jò bù ẹ̀kún orí ládéládé ìlú yóò jò bù ẹ̀kún ó yà wèrè ni nígbà táwa tó wá dé àwọn bù ẹ̀kún ṣoṣo ti rí sẹ́ni sìn. ẹ Sọ́líù ní sùúrù sọ àmọ́ pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ọ wípé téèyàn bá ti ga tí ọgbọ́n rẹ̀ ọba bá dọ́gba ìsọ̀rọ̀ ẹnu rẹ̀ mú làákà ìdání. ìwọ náà ẹsẹ̀ mọ̀ pé kò ní làákà yìí àtìgbà omi tí mo sọ fún ẹ pé Délani kò ní làákà yìí. ẹ̀kọ́ ti fojú mímu hàn ní. yá lọ jẹ. ẹ wá ẹ̀mí lọ o ńgbà tí ní san tójú mi rí ohun tí mo rí rè. ọ̀dọ́ ṣé mo sì wà láàrin. kí ló dé. gbani àìkẹ́ kí ló ṣẹlẹ̀. jọ abárí bíi bí tún wọlé akẹ́kẹ́ mò ń wò. ẹ kí ni ń gbé wá jápẹ́ tí ọ lọ bẹ̀ ni. Àkànjí orúkọ tá a bá sọ mẹ́rin
inú ẹni ní gbé. ní ọjọ́ kan náà lèèyàn sọ ọ́ ta. ẹ wò bí àbádélé. wọ́n kú yà rẹ̀ ọlọ́jọ́ jà rẹ̀ ti pè ọjọ́ kú rẹ̀ pé o tó mọ̀ yẹn. bó bá sì ná bá dánrọ́ ẹ̀ wò ní bẹ̀rẹ̀ ọ̀nà fókun. délà ni àbí kí náà ti ń pè ọ́ ṣé bọ́ ní bẹ́ẹ̀yàn bá ṣe ga lọ́gbọ́n orí ẹ̀ ṣe máa ń dàgbà sí i ọkàn ga ni ọ̀ nílà káyì ẹ dákun má bínú o ṣé bọ́ ní àwọn àgbà ní ká wádìí òun dájú káàdì òun tó ń ṣòtítọ́ mú ṣé gbogbo bá ṣe rí àwọn arákùnrin òun agbọ́n tó ń sọ ni ṣé bá kàn rí pọ́dì mọ́ra wọn ni nígbà tá àmọ́ bó ṣe jẹ́ ṣé agbọ́n tó ń sọ dá mi lóhùn ẹ ń wò mí jàre ọ̀rẹ́ mi sọ mọ̀ pé tá a bá ní ká wò nínú ìlú yìí àwa tá a lọ́pọlọ àjù bíi méjì lọ lẹ́yìn èmi sọ́ọ́lù ìwọ náà ló tó kù àwa ń kọ́ sẹ́yìn ẹni ẹ̀ẹ́kan tí fi fìlà dé mọ́lẹ̀ yìí ẹ má bínú kájẹ̀ wá wò wípé ìyàwó rẹ̀ la bá tọ́ǹjìn kí ló ṣe o. ìyàwó ọjọ́ òkú rẹ̀ pé lọ́jọ́ náà ni. ayé ọ olórí burúkú ti sunkún jẹ́jẹ́ alùsèyàn ti ń darí náà sí à. mo sì mọ̀ pé tó bá yẹ pé olórí burúkú kejì rẹ èyí àkànní tó yẹ pé tí bá ń bínú báyìí ní máa ká lòlò ni tó bá yẹ pé náà wà ní àárín náà nísìn ìwọ náà ni ọmọ ẹ̀yìn rẹ náà ni ó wà. wo òní sórí ibú tọ̀dọ̀ tiẹ̀ òní mọ̀ rò jìnnà ó ó náà ti jọ́ mọ́ ó ṣe ṣe. Àpèkẹ́ ìwọ ẹ gbà mí ọmọ ẹni ìbájọ ni àbáyọ ibo ló ti rí àṣé nǹkan tí ìwọ ń sọ fún mi pé wò ní jẹ sùn ìwọ ń jí jẹ Àpèkẹ́ ìwọ ó sì dojú tì mí ó dojú tira rẹ. kò rí báyìí yá. kí ló rí. kò rí bò ọ̀rọ̀ ò rí bò èmi ò fẹ́ bó ṣe ń hùwà kí wọ́n máa sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ èé tá a rí nísìn kí ló ṣe jọ ọ̀dà bọ́rọ̀ ṣe rí ọ̀nà ń bẹ̀. kò rí báyìí bàbá mi bí ń jọ́nà lọ́hùn. Àjàdí ọ̀rẹ́ mi jẹ́ fún wa ti Àpèkẹ́ láyè kẹ́lẹ́ ráyè sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá wá ṣe tán kẹ́ ké sí mi. kí n sí ọ ọ̀dà. Àpèkẹ́ nísìnyí gan ni mo mọ̀ pé obìnrin rẹ ni ọ́ obìnrin tó sì fi ń tọrọ obìnrin òun gan ni ọ́ sọ̀rí mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ ni bó o bá sì ti lè ṣe fún mi báyìí ìyìn tó dọ̀ láàmú mọ́ pínkín. nǹkan kí ni nǹkan òun. nǹkan kékeré ni mo sì mọ̀ pé o lè ṣe mo tún ṣe ń ṣe lè rí o bó o bá ti ṣe fún mi fẹ́mi Àjàdí bá tún dọ̀ láàmú á jẹ́ pé nǹkan ṣe mí. ẹ sáwo yìnyín lákòókò tó bá ń. kọ́ọ̀dì mọ́ mi ni ló bá tán. dìmọ̀ bí n bá sì dìmọ̀ ó ti tán. bí n bá tún dọ́dọ̀ rẹ tí mo dọ̀ láàmú á jẹ́ pé rí mi burú ni. àmọ́ má wàá rí bí àǹfààní o. àbá o ṣeun ọ̀rí wọn fi ń dán ọ lójú wọn sì lè fún ọ fẹ́mi Àjàdí bá tún dọ̀ láàmú á jẹ́ pé rí mi burú ni. àdéhùn ni o. lọ́tàn. adébátì odò ti dé báwọn kò sí wàhálà. ọ̀rẹ́ mi Àjàdí èyí náà dáa wá wo Àjàdí gbogbo ọ̀rọ̀ tí wà á ti Àpèkẹ́ tẹ̀ ń sọ látàárọ̀ gbogbo rẹ̀ mọ̀ ń gbọ́. ó fi ti kẹ́ wa. gbogbo àdéhùn tó wá sí wípé ọ̀ ní ìdálámù dákun rẹ̀ ní ìfẹ́ ọ̀dálámù fún ìkẹ́. ṣé mo lè mọ̀ lọ. ọ̀rọ̀ ti yanjú. ẹyẹ sọ ìdá. thank you. ẹ já lọ. thank you. elédùn àmàmà dárí ni a mọ́mọ́ jì á sì sọ àbí mọ́mọ́ jì á sì ṣe mọ́mọ́ jì á sì ẹjọ́ dá láyé wa sẹ́ẹ̀rì ayé wa báyìí ẹ rí i pé ká sọ́ra gbogbo èèyàn tó bá jọ lórí ilé pàápàá jùlọ tí ń dájọ́ lórí ọmọ làkejì rẹ̀ ó yóò ṣe sùúrù fọ́rọ̀ ara rẹ̀. bàbá èmi náà ní tí mo dáná ọ̀rọ̀ yìí o. ẹ̀wẹ̀. ebi ń pọ̀lẹ́ ẹjọ́ lẹ́ ó kú o ebi bá ń pọ̀lẹ́ ẹjọ́ lẹ́ ó kú ìgbà tí òkú kí lọ́wọ́ lẹ́ràn ebi ń pọ̀lẹ́ ẹjọ́ lẹ́ ó kú. Dẹ́ndé ní bàbá mi ṣàlàáfíà ní ìkújọ́ mẹ́ta ìyá rẹ̀ ńkọ́ ẹ̀lẹ́ lẹ́ọkọ mi o ṣé dáadáa ní ẹ̀lẹ́ o. mọ̀mọ́ rí o ṣé o sì. Àjàdí nù ọmọ baálẹ̀ ẹyẹ nkọrin
lẹ́yìn ń kọrin lọ́hùn wọ́n sọ náà bí mo ṣe rí yìí mo ní bí ọ̀bàjọ́ ọmọ ọba yọ̀jọ̀ ọmọ ọba alẹ̀ tàbọ́mọ èèyàn pàtàkì kan bàbá ń kọ́ lẹ́yìn ń kọrin ẹ lẹ́ o. ẹ wo ìyá wa ọ̀rọ̀ àpèkẹ́yìn ló gbé wa wá yìí. àpèkẹ́yìn bẹ́ẹ̀ ni sẹ́yìn àjàdí ọ̀rẹ́ mi tẹ̀ ń wò ó fẹ́ràn àpèkẹ́ ó ní àfi dandan o kóun ó fẹ́. owó àjàdí ẹnu oníkànlá ti ń gbọ́pọ̀n ìwọ náà fẹ́nu ara rẹ ṣàlàyé. bẹ́ẹ̀ni bí ọ̀rẹ́ mi ti wò náà ló ti rí mo nífẹ̀ẹ́ rẹ̀ gbogbo ohun tó bá sì gbà tí ń ṣe tí ń fi fẹ́ tínú mi ò fi mọ ọdún látàárọ̀ sulẹ̀ gbogbo rẹ̀ pátá mo ṣe tán láti ṣe. Dẹ̀ǹdẹ̀ ṣé ó sì mọ̀ pé àpèkẹ́ ilé ọkọ̀ kan lọ́wọ́. gbogbo rẹ̀ mo ti ṣàlàyé fún ó sì lọ́ọ̀ fara mọ́ ó sì ti gbà. ó gbà ó ló tẹ̀ ń lọ́rùn. bàbá mi gbọ́ òun náà mò ń béèrè lọ́wọ́ Dẹ̀ǹdẹ̀ yìí o torí ìdíwájú dẹjọ́ ṣé o ti mọ̀ pé àpèkẹ́ mi ilé ọkọ̀ kan lọ́wọ́. bẹ́ẹ̀ni. ó sì ti Ọlọ́run. Ọlọ́run. ó ti tán ṣé ìwọ̀n tẹ̀ wá rí ọ̀hún ó ní mo rí yìí bó o ṣe dé súrà tí mo rí lára rẹ mo ti mọ̀ pé èèyàn gidi ni ọ́ ṣé èèyàn wà ríru rẹ báyìí yóò wà ní wèrè nìkan ló wọ́n mọ fọmọ fún bó bá ti gbà bẹ́ẹ̀ ó ti tán ó fi yòókù lẹ̀ fún mi mébè mi mo bímọ mi n tí n bá sì sọ ní ọgbọ̀n àlálìkùn àwèrè tọ̀hún náà kúkú tọ́jú rẹ̀ kò múnú rẹ̀ dùn kí ni ó wàá jókòó yà kalẹ̀ sí wọ́n fi yòókù lẹ̀ fún mi. ìyá wa èmi gan mo ti fi àjàdí lọ́kàn balẹ̀ o wípé tá a bá ilé dé yìí wípé gbogbo ohun tó bá wá gbogbo rẹ̀ ní òní ọ̀jú. ọ̀ka rẹ̀ nígbà tó tiẹ̀ ti mọ̀ pé ó ti lọ ilé ọkọ̀ kan rí o tó sì ní wọ́n tí Ọlọ́run bẹ́ẹ̀ fi yòókù lẹ̀ bíbí lọ sí ó ti múra yín dání. ó múra yín lọ. ó yá bí ó ti mọ̀ ti yún ó ti yún. yóò tó fún ní nǹkan. kẹ bá ń filé kẹ bá ń fi sọwọ́ kẹ máa bá ń fi tọ́jú rẹ̀ títí dìgbà tí ń wà á mú. èyí mọ̀ pọ̀. kékeré lè yìí. ǹtí ìbẹ̀rẹ̀ rárá. o tún ti bẹ̀rẹ̀. ó yẹ bẹ̀rẹ̀. ǹtí ìbẹ̀rẹ̀ o. ẹ wò kékeré lè yẹ kò sí ní tẹ bá béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní kó fún un. bẹ́ẹ̀ bá béèrè iṣu àtọ̀gẹ̀dẹ̀ yóò kó gbogbo ẹ̀. wọ́n fọkàn balẹ̀. wo ẹ̀yin àjàdí àbí kí ló pọ̀ kọjá sí ọkàn ara rẹ balẹ̀ só ti gbọ́ tó bá kọ̀ lógì àfẹ́lọ́ ìkọ̀rọ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún èmi mo bímọ mi tí bá sì sọ fún ní ọgbọ̀n wo fọkàn rẹ balẹ̀ kò séwu ọkà rẹ nígbà ẹ bá fi padà dé ẹ̀yin kò rí wípé ọ̀rọ̀ ti lójú tí ó ti yanjú ọkà rẹ wo Dẹ̀ǹdẹ̀ báńkì ìyá rẹ àtúmọ̀ padà ríra pẹ̀sẹ̀ ní èmi rẹ o ọkà rẹ bàbá mi yọ̀ọ̀dà fún yín o báńkì ilé o kàn sí báńkì sáàkì náà. àìbọ̀ mọ̀ pé kéètì bọ́ọ̀dì sí àyìn pátápátá nígbà tí yín ṣàlàyé fún bọ́bá ti dé ọyọ jẹ́rìí. Àjàdí o. káàrọ̀ ọkọ mi o ó ṣeun o. owó rẹ̀ ajé olóko ògùngún ní sọ owó jẹ́ ìrí ọ̀nà o jẹ́ ní ọlọ́wọ́ má jẹ́ ní ọlọ́run àṣàyé tó kù bì kan níwà ní wéèrè olùsí abisokoto kébi òkè afetí dáfìlà dúró tó fúyẹ́ torítorí ìyún àpè lolo àròrè mọ fọmọ fún gbẹ̀yàn gidi ń bẹ ńlẹ̀ àsọlọ́n ló ní mọ́ ti jáde lọ ọlọ́run ló ní bẹ̀gẹ́ ká ní wọ́n mọ́ dúró bẹ̀gẹ́ ní ìsìn kí n ti lọ bí ìpàdé tí mo fẹ́ lọ ṣé yìí ní ìsìn tí wọ́n wàá gbé balùwà rẹ̀ ń bẹ̀ ẹlẹ́dàá mi mo dúpẹ́ gbó àpèká ti fi hàn. àpèké ọkọ mi yóò dáa fún ọ ò ní ṣubú dànù sórí lórí ọ̀rọ̀ tí mo rán ni sí ọ sí ọ̀rọ̀ báyé rí ó ṣe dáa ni toró lójú òní ńlájú rẹ̀ ńlẹ̀ báyìí kó pé ó fọ́ ìsìn nílájú mi lẹ̀ báyìí kí tàlùbọ̀ kó sí i bíbí ni mo sì bí ọ lójú ẹ̀mí mi báyìí ìwọ náà bí tiẹ̀ tí wọ́n gbé pọ̀n báyìí tí wọ́n kì mí kú oríire lábáyìí torí mo mọ̀ pé tí ìbá ṣe wípé nǹkan míì wà ń bẹ láti jó o ti fẹ́ yìí náà tó bá jẹ́ pé Olódùmarè bá kọ̀wọ́ rẹ̀ pọ̀ ni ọyọ́ ti bímọ fún un Olódùmarè ọ̀kan yín pọ̀ ohun èèyàn lóhun ọlọ́run fẹ̀kàn tẹ́lẹ̀ gèmí gan ọ̀fẹ́ ọ̀fẹ́ ẹ sọ wá rí ntẹ́mi fẹ́ sọ fún ọ ọ̀sàmọ̀ Dẹ̀ǹdẹ̀ Dẹ̀ǹdẹ̀ ọmọ ọ̀rẹ́ mi ẹlẹ́kọ̀ọ́ ọmọ dáadáa ó sì mọ Àjàdí ọ̀rẹ́ rẹ̀ ní ọmọ baálẹ̀ ẹ̀yẹ ńkọrin mo dá ọmọ bákan bákan. ọmọ bákan kan ọmọ dáadáa ni torí wọn láwọn ti rí ọ ọ̀rọ̀ rẹ̀ náà mo fẹ́ bọ̀ sọ wo àpèké ọkọ mi ẹlẹ́dàá mi ò ní sórí rẹ̀ lórí ìyà sórí ọmọ baálẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó ti wá rí ni
yóò sì tọ́jú rẹ torí mo mọ̀ pé ọmọ gidi ni yóò sàn ju wèrè burúkú tó jókòó tì í lọ. ìyá mi ń lè fẹ́ ń lè fẹ́ mébẹ̀ mọ̀ pé ilé ọkọ mọ wà àti pé ń lè fàkàn jílẹ̀. ọ lè fi ta nílẹ̀ ìwọ ò lè fàkàn jílẹ̀ ọ lè filẹ̀ ṣé yọ ọba bàbá tán lóde mẹ́ta tó ń wọ̀ kì í èyí ò gán tó ń tẹ̀yàn jókòó tì lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. ìyá mi mébí gbẹ̀ pè mí tí mo dáhùn ni ẹ wò ń lè fàkàn jílẹ̀. Àpèkẹ́ ìwọ ò lè fi àkànjí lẹ̀ orí mi o ọmọ ẹni ìbájọ ni àbáyọ wọn ní ká sọlẹ̀kẹ̀ mẹ́ oró lọ́rùn kó yé sáré ká gbọ́n ọmọ ẹranko ò mọ̀ sọ́kọ̀ màrà àfìgbọ́ ọgbọ́sọ̀lù lọ sọ bẹ́ẹ̀ fún ọ torí bàbá rẹ ò ló lọ àmọ́ tọ́jú mi gbogbo ń tọ́ ní pátápátá ló fi sìnkẹ́ mi etí ò ní wà tí ọ̀dà lẹ́wà tí ọ̀dà ń wà tó ní lọ́fẹ́ lọ rè jókòó tí n kì í sojú ẹ̀mí mi èmi rẹ̀ ẹjọ́ kò sínú bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ẹ bá ń ba àkànjì kọ́ mọ́ bí mi. láti jọ mo ti dáyé nínú ìrírí tí mò ń rí èmi ò tún tí ì rí irú ẹ̀ tẹ́ ń tu alẹ̀ lé lórí. ìwọ kọ̀ ọ sọ̀rọ̀ láti ẹjọ́ yìí àbí ọ̀hún ló ń ṣe òun ò wí láti ẹjọ́ yìí nígbà tí ọmọ irú ẹ̀sùn tó fi kàn tí ó sì mọ̀ pé òun kópa nú ẹ̀sùn ọ̀hún. ìyá ẹ̀yin náà ṣe ẹ kó kù díẹ̀ káàtó. bàbá kì í ṣẹjú èmi náà ńgbà tí ò múnú ọmọ mi dùn èmi rò pé kò nífẹ̀ẹ́ ọmọ mi mọ́ òun lèmi ṣe ní kọ́ ọmọ mi kó ronú ọkọ tuntun míì tí ó bá fẹ́ àrò ọmọ lèmi náà ta kì í ṣẹjọ́ mi. níbi tọ́rọ̀ wá dé dúró yìí elédùà náà là á máa bẹ̀ kọ́lọ̀ wọn ṣàforíjì fún gbogbo wa. àwọn àgbà lọ sọ̀rọ̀ wọ́n ní béèyàn bá mẹ̀bi rẹ̀ lẹ́bi kò yẹ kéèyàn pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́ àti pé bí ọ̀rọ̀ á dé dúró yìí ní ìsìn èèyàn tó gbẹ́ kòtò ò tí ì gbẹ̀yìn o ẹnì ọbọ̀ bẹ̀ náà elédùà ṣe kò tí ì kán lápá kásámà dúpẹ́ lọ́dún elédùà ni wípé ọ̀rọ̀ yíyanjú lójú ẹ̀mí wa àbí ká wípé irú ẹ̀yin ò sí láyé mọ́ ní ìsìn kí ni ká ti máa wí tá a wá rójútù ọ̀rọ̀ ńkọ̀ọ̀kan yìí ìyàwó sì ní òun náà ń bẹ lóòyẹ̀ ọkọ náà ní ń bẹ lálàáfíà ara yìí ṣe rí ju gbogbo rẹ̀ lọ adúpẹ́ lọ́dún elédùà ọlọ́run ò ní fẹjọ́ wa kò ní fi gbá a lẹ́nu elédùà ò ní fẹjọ́ wa àbíṣe wa èrò wa kò ní fi dájọ́ aburú fẹ́nìkọ̀ọ̀kan wa àfi kélédùà ò dáríjì à wòmí Àkànjí níbi ọ̀rọ̀ dédúró yìí kò tí ì burú jù elédùà ò tí ì pé nǹkan bàjẹ́ ẹ̀yìn tó bá dijọ́ mi bí wọ́n bá rí irú nǹkan báyìí tètè máa béèrè sẹ̀mí bí ọlọ́ọ̀gùn ọ̀rẹ́. ṣé wàá rí i bàbá Olódùmarè ó lọ rẹ̀ mí yín ṣé rọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kálukú náà ló ní tiẹ̀ torí bàbá bẹ́ràn wí ó yẹ ká bẹ́ràn wí ṣé rí Àkànjí náà ní tiẹ̀ torí bẹ́yàn bá rírú rẹ̀ ń jọ́ mi èèyàn máa wádìí ọ̀rọ̀ ni ó pè ìyàwó rẹ̀ ó béèrè lọ́wọ́ rẹ̀ ẹ dákun kí ní ayọ́rùn bọ̀ yìí bólódùmarè ọba wò ó ṣe fún un ṣé n tá à ń sọ ilà àmọ́ wá sọ ṣé bí ó ṣe gbé lọ tí ó sì gbé lọ bẹ́ẹ̀ náà nu tí báyìí bólódùmarè tún ní nǹkan ó kù tó fẹ́ ṣe ń lé ayé ṣé pé gbogbo ìmọ̀lẹ́ ọ̀rọ̀ tá a ṣẹ̀ wá ń rí ní ìsìn àní rí bọ́rọ̀ bá rí báyìí èèyàn máa béèrè ni ẹ sábà ń bẹ̀ ọmọbìnrin. téèyàn bá ti mẹ̀bí ẹ̀ lẹ́bi kò yẹ kéèyàn pẹ́ lórí ìkúnlẹ̀ ẹ̀bí tí ìwọ jẹ ìwọ mà báyìí èyí tó ń ṣe tó kù díẹ̀ káàtó òun náà ti tàn mọ́lẹ̀ sí ìyá ayé náà sì ní ẹ̀kú ríjì o àtèmi gan tí mo wà ń bẹ́ wájú tí mò ń bẹ́ yìí kélédù àwọn foríjì gbogbo wa ọ̀rọ̀ ti débi tó ti dáa báyìí tó sì lápẹ̀ẹ́ rẹ̀ ètè mi ò wí fún yín ni wípé kò sí nǹkan kan tó dí ẹ̀yin méjèèjì lọ gẹ́gẹ́ bí lọ́kọ-láyà tírú eléyìí bá fẹ́ ṣẹlẹ̀ ìjọ mi sẹ̀mí ń bí ọ́ lóògùn ọ̀rẹ́ kẹ̀yà ríra yín lọ́kàn àbẹ́ẹ̀gbọ́ kélédù àwọ̀ wá bá ń fàṣẹ àti oore tọ́pọ̀ sáàrin ẹ̀yin méjèèjì. àṣẹ o àṣẹ àṣẹ àṣẹ. kẹ́ ẹ dàgbà kẹ́ ẹ gbó kẹ́ ẹ fọ́ pawú kẹ́ ẹ fèrègì jóbi kẹ́ ẹ sùn láàrin àwọn ọmọ yóò dà fún yín orí yín ò ní kú. àṣẹ o ẹ dàgbà ọjọ́ yín ọ̀dà náà ẹ sọ lẹ́pẹ́ ẹ ní sọ́lẹ̀ ẹ̀yà ẹni ẹlẹ́ni ò ní gbà sí ìrẹsì. àṣẹ ṣé mo dúpẹ́ o Àkànjí lákùn bàbá mi mọ́ bí. asalaamualeykum ó nílé o mo ní ikú ó tọ́ sí mi
kò dẹ̀ tọ́ sẹ́yìn fans mi ẹ sàmì ó kò dẹ̀ tọ́ sẹ́ everybody rárá o mo kí gbogbo ara lé ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣẹ̀ máa wo sinimá wa ẹ ṣẹ̀ṣẹ̀ máa wo ìtàwọn èèyàn mi ṣe ẹ ṣẹ̀ máa wo títí wa ṣùgbọ́n eléyìí tó tún bọ̀ yìí tẹ́ ẹ wò tán yìí ikú ò tọ́ sí mi ikú ò ní tọ́ sí mi kò ní tọ́ sí mi sọ fún ẹni tó bẹ lẹ́gbẹ̀ẹ́ pé ikú ò ní tọ́ sí ibi tí ẹ ti mú owó tẹ́ ẹ fi ń ra sinimá wa àgbà náà ò ní wọ bẹ̀ wọ̀ àwa bẹ̀ yín wípé ẹ má bá wọn ra piracy o torí pé gbogbo ẹni tó bá ra piracy ìgbésí ayé rẹ̀ wọ́n máa pirate ó mì pé tó bá bímọ pirated ọmọdé tó bá fẹ́ yàwó pirated wife ni tó bá ṣẹ̀ṣì lówó gan pirated ni because ó ti yé yín ayé yín ò ní wà pirated ẹ ṣé mo dúpẹ́.